ó ṣeré àbá mi, ẹ̀ṣẹ̀ rẹ lè yí, òṣùbà rẹ lè yí, káre o, títí láéláé mẹ̀yà wárí lọ́dọ̀ rẹ. Ṣeré Olúwa ó ní àkòrí ọ̀rọ̀ mi tòní, olóyìnbó yẹn pè ní thank you. Kò bá ti ṣeun àyẹ̀ kọmínúràn dùn, olóyìnbó ajá wé thank you. Ṣeré Olúwa lè tòní, ó jèdè kọ̀nyán múmú òmù oríire kọ̀ múmú èèyàn. Nígbà kọ̀nyán bá mọ́pẹ́ á sọ̀dọ̀ Ọlọ́run lórí ohun kò ti ṣe nínú àyíra. Olùtùmọ̀lélá o, lọ́dọ̀ ọmọ ènìyàn gan náà a máa ń wí báyìí sí rárá wí ọpẹ́ gan òun ni òyárí olóríire. Mélòó nígbà kọ̀nyán mínú fìdọ̀ láti inú ọkàn rẹ̀ á pẹ̀lú ẹ̀mí ìmoore wí wò ṣeré Olúwa. Wí mo mọ́pẹ́ á o, mo dẹ̀ mú òyìn ọmọ akọ̀ lórí kò ṣe nínú ayé mi. Nígbà kan bá mú òyìn àtògo á sọ̀dọ̀ Ọlọ́run bí èyí ni, ó dáhùn múrin padà sínú ayé ọmọ ènìyàn. Wọ́n bá wí ṣeré Olúwa kéètùmọ̀ sí tí o rí ṣeré Ọlọ́run Olódùmarè, ó yàtọ̀ ṣùgbọ́n kọ̀nyán bá wí ọ̀nìyàn ṣe rere wí ṣe wo ṣeré o sí ọmọ nìkejì àbí adarí hurun bíi tíá. Fún àpẹẹrẹ Sólómọ́nì ó kọ́ tẹ́ḿpìlì lílá, èyí kò jẹ́ pé àbá ara rẹ̀ ó tiraka ó gbìyànjú. Dáfídì ṣé ó láàánú ni àbí ọ̀nìyàn àbí ohun dúkìá àbí kété ohun èlò kọ́lé èsì kété rẹ̀ kì í Dáfídì kéètì gbèsè láti ṣe. Ṣùgbọ́n Ọlọ́run wí a yóò ṣe onukọ̀ Ọlọ́run rí o, wí ọ Dáfídì wí a yóò ṣe òkọ́lé. Ọlọ́run jákúyà mọ̀ọ́mọ̀ máa yè ọmọ gbà Sólómọ́nì, èyí ni ya Sólómọ́nì lẹ́run nígbà kan parí ulé nì kí kété wà tógó rẹ̀ kọ́ tàn yànyànyàn kan gbòkìkí rẹ̀ ní kété àgbáyé. Sólómọ́nì jákùnrin ìyá òun ká ṣe ẹ̀bẹ̀ sí káká lébè yìí ewu aká wo èmi lè yí o, òṣè ọmọ lè yí o, èmi lè kọ́ tẹ́ḿpìlì o. Ọ̀yà rántí pé ọ̀nìkan ní mú àǹfààní kò ń. Òun jákúyà Bíbélì wí ó ṣe ìrúbọ lọ́nà 1000. Kọ́ba o Króníkà kejì orí 1 wàá rí lébẹ̀ láti ẹsẹ̀ òkínní ni kọ́ ká lọ sódò. Wàá rí pé Sólómọ́nì ṣe ìrúbọ lọ́nà 1000 òdúpẹ́ ní ṣe níjọ́ kan ṣoṣo ló ṣe sí Ọlọ́run Olódùmarè. Ṣé wọ́n bá ní wí ṣeré Olúwa ó ju ṣeré Olúwa lọ ló gbà múrìn olùmúrìn bẹ́ẹ̀ agídílà mú wíbà ní ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ọ ní láti inú ọkàn rẹ̀ á ní ti mú gbá ọpẹ́ ẹ̀nì ògbé á sọ̀dọ̀ Olódùmarè. Ìgbà kò rí ìrúbọ nì kò ṣe ìrúbọ òdúpẹ́ ẹ̀nì lọ́nà 1000. Ògo Ọlọ́run gan ó sọ̀kalẹ̀ kété ní ọ̀nìyàn kẹlẹ́bẹ̀ kété ní wọn lédùn. Ó ṣe sí Ọlọ́run Olódùmarè. Àmọ́ ọ̀rọ̀ ni kọ́ Ọlọ́run mú jọba ẹ̀mí ọ̀nìyàn ní Sọ́ọ̀lù ọba àkọ́kọ́ gan ní Ísírẹ́lì. Ọlọ́run kan owó títí náà jọba lóran rẹ̀ rí kíkẹ́yà ṣe ọba lórí ìran ọ̀nìyàn. Wà gbọ́ wí Sọ́ọ̀lù bó ṣe ìrúbọ ọpẹ́ àfikẹ́yà ṣe àrìngbọràn sí àṣẹ Ọlọ́run létẹ̀ rẹ̀. Fún àpẹẹrẹ Sólómọ́nì ó ṣèrúbọ o wà mọ́ ọkọ̀ ṣẹlẹ̀ nígbà kan dalẹ̀ Ọlọ́run jà kó yọjú sí lójú ọ̀run. Ó wọ Sólómọ́nì kélúkété kò ṣe kò
kò ṣe ṣeré olúwa sí mi lónìí wá ọ̀pọ̀ mi lé lójú kété ọ̀nìyàn. Ọlọ́run jà kó bèrè lọ́rẹ̀ kí màá ṣe kọ́ ọ̀rọ̀ àmọ́ fẹ́ kọ̀ mọ́ lónílé yìí ni o. Kó bá wí ṣeré olúwa sọ́lọ́run lẹ́rẹ̀ kan ṣoṣo kọ́ wá láti inú ọkàn rẹ. Wà mọ́ kọ́ ọlọ́run ń ṣe á rí dájú wípé òun náà kò tún ṣe ṣeré sí ọ. Kó bá ṣe ṣeré lẹ́ẹ̀mẹ́wàá á ṣe padà sí ọ lẹ́ẹ̀mọ́kànlá. Á fẹ́kẹ́ jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ lọ́pẹ́ ni láti gbèyìn sí. Ọlọ́run jà kó bèrè lọ Sólómọ́nì. Ikọ̀ ẹ̀ wá gangan kí mi ṣe kọ́ ara èrèkẹ́ nínú kọ́nìyàn á mórí ọlọ́run lè yí ni o. Sólómọ́nì jà kó bèrè fún ọgbọ́n ọlọ́run dè ó títí ọgbọ́n ìmọ̀ fẹ́ mú adarí hàn nìyàn kó mú mi ṣe olórí lórí ran èbèrè agbára èbèrè òmùrìn èbèrè ipò ọba ju ọba Ísírẹ́lì lọ kẹ̀dẹ̀ jọba lórí kété àgbáyé ló gbẹ. Ọlọ́run yá rí i pé òun kò béèrè ní bí ọgbọ́n ni wọn à mú kó ìyàtọ̀ séyìí ni wọn à dẹ̀ yá mú ọrọ̀ àtọlá wọn à mú kó. Ọlọ́run jà kó ṣe bá nínú ayé Sólómọ́nì tí ó rí bá ní o. Ọ̀nìyàn yóò mú kékeré kẹ́ mú gbalé lálọ́dọ̀ Ọlọ́run kàtàwé nípa ti Nóà gan náà lẹ́yìn òkun omi kọ́lọ́run tó pa kété ráyé run ó rí ìrora rẹ̀ títí àìṣe mímọ̀ ṣe mi bá ẹ̀mẹ̀ kí mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dẹ́mi mi àtẹ̀bí mi kó dá a sí ṣé àánú kan ṣoṣo líkété àgbáyé. Nóà náà ọjà kò rúbọ ọpẹ́ sí Ọlọ́run ṣé o mọ̀ pé kọ́ọ̀jọ́ bá ti rúbọ ọpẹ́ sí Ọlọ́run dandan ni Ọlọ́run á tún san padà. Ibi kìíní Ọlọ́run dùn dé lẹ́yìn rúbọ Nóà ó ṣèlérí débi pé wọn á dẹ̀mú gbà kan mómi kó wọn pa ilé ayé rẹ. Kí ṣeré olúwa rẹ kó bá ti tóbi tó kó lálá tó kó fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó báà náà ni ìbùkún Ọlọ́run níta àyàlú ayé rẹ. Mo kọ́ra àbá mo kọ́ra èyí wẹ́ẹ́ mọ́ra ó yẹ kó a ṣe lójoojúmọ́ ayé ọba ti lajú rẹ̀ bá òjì sáyé wà á gbọ́ mi bá a nì kó gbáka rẹ sókè lọ́rọ̀ kùtù kò ṣeé gbé oyí gbiri lórí ibùsùn rẹ ọmọọ̀sẹ̀ méjèèjì rẹ kò mú rólẹ̀ èso ń kú bí kọ́kọ́ rí òyìn sí Ọlọ́run Olódùmarè kan bá wẹ̀ ṣùdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì mọ̀kàn ṣé bí ti ra kàn ṣáṣàṣá ṣe tẹ̀rẹ̀ lójúlówó jinlẹ̀jinlẹ̀ ó máa ń múnú Ọlọ́run dùn ó máa ń mú orí ọ̀nì yá ó dẹ̀ máa ń jẹ́ kọ́lọ́run gbé ọ̀nìyàn ga ká bùkún nìhún. Mo kọ́ra lónìí o ṣeré olúwa thank you Lord yan olóyìnbó ewé ní sí króníkà kejì torí kínní kó bá wo ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ kejìlá lébẹ̀ Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ kó jẹ́ pé lóòrèkóòrè ọ̀rọ̀ dúpẹ́ ẹ̀mí ìmoore àṣìṣe nínú ayé rẹ̀. Òjó lórúkọ mi ọmọ àbálábí tán ní a yan aláriwo rírẹ o ṣeré.